wọ́n sọ pé ẹ máa ń ṣàkọgan Àṣàbí, wọ́n sọ pé ẹ máa ń dẹ̀ mọ́ gan. bẹ́yìn bá ti ń sọ ọjọ́ ìbí o, wọ́n sọ pé ẹ máa ń fakọ sí. wọ́n sọ pé ẹ máa ń ṣàkọgan o, wọ́n sọ pé ẹ máa ń dẹ̀ mọ́ gan. Yétúndé, bẹ́yìn bá ti ń sọ ọjọ́ ìbí o, wọ́n sọ pé ẹ máa ń dẹ̀ mọ́ gan. mo pè á sanwó Àṣàbí tí ń sọ ọjọ́ òbí lónìí Ọmọládé. Yétúndé gbẹ́nu sí ọmọ Sànyáolú tí ń sọ ọjọ́ òbí lónìí mo pè ọ́ ṣàìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. ojíire lónìí ojí sówó, ọmọ ọlọ́jọ́ bímọ gbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan pẹ̀lẹ́pẹ̀lẹ́ lárẹwà àárín. èrò Ẹ̀gbá ní iyán ọmọ líṣà bí ọmọ agbóǹgbò àkàlà. ọmọ erin jogún ọlá, ọmọ erin jogún owó, wọn sì mọ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. ẹ̀yin ló ṣílẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídì ògo ní ojú ogun. Àṣàbí tí mo fẹ́ràn tí ń fi òkú o, mo lórí òjẹ́ lè mọ rí ọ pé, orí òjẹ́ lè mọ rí ọ pé nígbà gbogbo. ó ṣàmọ́dún Àṣàbí, ó ṣàmọ́dún, ọdọọdún làárọ̀ mọ́bì látẹ̀. ó ṣàmọ́dún, ijó ẹ̀dá o Àṣàbí, ijó ẹ̀dá o. ijó ẹ̀dá o Yétúndé, ijó ẹ̀dá o. ó yá jó bí olówó, jó bí olówó, máma jó bí ọmọ àlejò. jó bí olówó, jó bí olówó, máma jó bí ọmọ àlejò. Àṣàbí jó bí onílé o, lẹ́nu sí gbé bọ́dí náà. ó yá jó bí onílé o, máma jó bí ọmọ àlejò. jó bí onílé, jó bí onílé, máma jó bí ọmọ àlejò. Àṣàbí bèbí mi, ọmọ tó ń sọ olójú àrédè, ọmọ tó ń sọ Àṣàbí tó ṣàdọ́là, ọmọ tó ń sọ kò fowó ra bíútì, ọmọ tó ń sọ kò tún fowó ra kárátà o. ọmọ tó ń sọ olójú àrédè, ọmọ tó ń sọ Yétúndé Dàlímì, ọmọ tó ń sọ débi chántà lóyìn lòun ṣe mọ́ Túndé. owó mi ẹnu iṣẹ́ mi lè ètè, wọ́n lè mọ wí o, alóyìn lòun wọ́n sì mọ sọ. Yétúndé ni wọ́n kí wọn kẹ́ni kankan, Ọmọládé ni wọ́n kí wọn kó ló ṣèyàn. gbẹ́nu sí ọwọ́ gbéra nílẹ̀ wọ́dí ìdí ó ṣe bí ọ̀hún akínṣe ń ṣe. ọmọ Sànyáolú tó ti kékeré mú orí ọlá wáyé. Àṣàbí òkú ọdún lónìí, ọmọ kú ọjọ́ bí rẹ̀ tó bọ́ láyé. ìwọ mọ̀ pé ǹgbà tá a bá wà bá ò bá ti kú nílé ayé o, oore gbogbo ní mọ́ ṣojú ẹni. dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ wí pójú ẹ̀ túrọ́dún, torí wọn náà kọ́ ọ ṣe Elédùmarè wọ́ bá ní. ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá tí wọ́n gbélé ayé mọ́, ṣé wọn ló ṣe yìí ní àbọ́lọ́hún ọba. Àṣàbí mọ́ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan kò nínira. ijó ní mo lódì ijó wọ nìkan ní ojú àgbo, orí òjẹ́ lè mọ orí ọ̀pẹ nígbà gbogbo. ọdún ní ọdọọdún owó Ọmọládé o, ọdún ní ọdọọdún ọlá o. àlódọọdún àìtètè níkú lágbára Olódùmarè wọ́ba. rírọ́dún tó rọ́dún, ire gbogbo kó mọ́ bọ̀ lọ́dọ̀ rẹ ni. owó a máa bá ọ gbé, ọmọ a sì máa bá ọ jẹun. ẹ̀gbọ́n wá nígbà rí ọwọ́ rẹ dànù, orí ó gbé ọ̀ bó ti gbológún ẹrú. ọba mi Èdùmàrè bá ń dà ọ́ lágbà, kọ́ dàgbà kọ́ níhun tá àgbàlagbà á ní. Àṣàbí adé mi ọ̀wọ́n o, kóríjì ó dàgbà kọ́ tàgbàlagbà á ṣe
oṣóbìnrin tó bá wọn dẹ́wù dáadógó akíkanjú obìnrin tí ń ṣiṣẹ́ bí akin Àṣàbí adé o owó màmá Dámilọ́lá màmá Ọlábọ̀dé màmá Ọládèjì ikú ònígbọ́ ọmọ sọnù lọ́wọ́ rẹ̀ orí òjì ò lè rere wọ́n mọ̀ jẹ́ pẹ́pẹ́ ẹ̀pẹ́ gbẹ́nu síta ló wá ní mọ̀ ṣerú eléyìí fún ọ torí béèyàn ò bá rán ní sọ́jọ́jà ìran ní wánú lé àwọn olóríire ọmọ yín láti Akérédolú fámìlì ni wọ́n rán mi wá wọ́n lẹ́ni tó bá yẹ ní kíkí ẹjẹ́ àkí wọ́n ní ìyàwó Àṣàbí ẹ̀ ní kíkí wọ́n ní Ọmọládé tó fẹ́ràn èèyàn bí Dáúdù rẹ̀ tó bí nínú ìyá tó wọ́ ọmọ rẹ̀ tó tún wọ́ ọmọ lọ́mọ wọ́n ní ìwà rẹ̀ tẹ́ wa lọ́rùn wọ́n ló bá gbà á wá mú wọ́n ní bó ti ń ṣe náà ni ó sì mọ̀ ṣe lọ ìwà rẹ̀ ò gbúdọ̀ padà Ọlọ́run ọbọ̀ wá nígbà wà lọ́wọ́ rẹ̀ Tèmítọ́pẹ́ Tèmítáyọ̀ Tolúwalọ́pẹ́ àti Jẹ́dé Sànyẹ̀olú ni wọ́n panupọ̀ tí wọ́n rán mi wá bí tí wọ́n ní tó bá ti kàn ló kà wọ́n dandan ọmọ ní mọ̀kẹ́ ọkì mọ̀ ṣàpọ́nlé rẹ̀ ilé tí mo fẹ́rẹ̀ lé bàbá rẹ̀ ọmọ Ẹ̀gbá mọ̀lì ṣàbí ọmọ oró lọ́tà ilé ọ̀hún ṣe bí lé bàbá mi ni Àṣàbí ta ni ó mọ̀lé mi jù mí ò Yétúndé gbọ́ta ní mọ̀lé bàbá ọmọjọ́ mọ́ lọ lónìí wọn kì í ara rẹ̀ ó sì lé wọn ké Ẹ̀gbá ọmọ ní ṣàbí ọmọ erin jogún ọlá o ọmọ erin jogún owó ẹ̀yin ló ṣílẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògo lójú ogun màjọgbẹ́ ẹrú nìyí ọmọ Sànyẹ̀olú màjọgbẹ́ ẹ̀kọ́ ẹrú nísìnyí ẹ̀kọ́ ò gbọ́dọ̀ símú èèyàn ọmọ alákèrò ẹ̀gbọ́n ọmọ máa jòjò lọ́fà ẹtì Golúmọ dádì owó gbẹ́nu sí nínú ilé àwọn bàbá rẹ̀ Golúmọ gòkè ọ̀rọ̀ Ẹ̀gbá ló ní báyìí sí bàbá yín ló ní báwa náà ní bàbá yín ló gbọ́n ló kọ́mọ tiẹ̀ sábí Olúmọ nínú ilé àwọn nínú ilé bàbá rẹ̀ Ẹ̀gbá lọ́mọ wọ́mú lóró òun ké nọ̀mù náà lóró òun kù nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ ọmọ Olúmọ Àṣàbí ìwọ ọmọ Olúmọ gbẹ́nu sí ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ìwọ ọmọ Olúmọ dídé lẹ́dẹ́ ìwọ ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ìwọ ọmọ Olúmọ. Happy birthday happy birthday Àṣàbí we wish you many happy returns. Àṣàbí bẹ́yàn bá ní ọmọ mọ́ ṣàmọ́dún Yétúndé ikú ni kó mọ́ wọlé olúwa rẹ̀ obì kò bí ràn sólúwa rẹ̀ lọ́rùn ọmọ Sànyẹ̀olú o bẹ́yàn bá gbẹ́ kòtò di ọmọ olólùwà rẹ̀ ní ó jìn sí mo láṣẹ yìí ṣàmọ́dún o ọdún ayọ̀ nínú ilé rẹ̀ Débí Chanta lóyìn lóhùn ní kí ọ ní gbèjègbèjọ.